ká ṣe ìmọ́tótó ó dáa gidi gan lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọ̀gbẹ́ni Àtàndá, kí ni orin tí ò lè kọ fún wa nípa ìmọ́tótó? Jẹ́ ká gbọ́. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó aṣọ, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. ó yá ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó aṣọ, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo.